Welcome to KABEREMURE TV. Àgbàlẹ̀ ọmọdé làwọ̀ ẹ subscribe síbẹ̀. Ó sẹ́mi ní gbókun lọ́mọ gbọ́nà tí bọ́wúrọ̀ alágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúrọ̀ sọ́dọ̀ bẹ̀. Àwọn ní ẹ̀pà kọ́rọ́bọ́jú ayé wọn pa ayé korí omi. Wọ́n fi ọ̀jà ń dún ẹ̀pà kájà lẹ̀. Gẹ́rẹ́rẹ́ àwọn bá wọn dàrún. Gẹ́rẹ́rẹ́ gbà. Irọ́ lọ pa ó ṣèwọ̀ bí pápá ọlọ́pàá àbáwú pápá ọ̀tàrà ọ̀sà kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wú gbòǹgbò. Ó dín fáfáwọ̀ ẹ̀lẹ́gàngàn máa rọ̀ mọ́ jẹ́ bí ẹni èké eku èké ẹyẹ ìwọ́ fẹ́ ní. Mo fẹ́ kú fún ògùdù kú fẹ́ nìkẹ́ nígbà fẹ́ kọjọ́ bí níbí mo fẹ́ kọjọ́ bí ó yá àtàrú lọ́rùn rẹ̀ ilẹ̀. Para là bọ́kọ́ òró là bájá gidi ọ̀dẹ̀dẹ̀ máa ń kí wọn lásọ ògùn jẹ́ kí wọn kàlàmọ́gbò bọ́lọ́gì ní bá tókè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ẹ̀yin ológì ní ọ̀pọ̀lọ̀ kẹlẹ̀ fọwọ́ rẹ̀ bájá para ilẹ̀ alọ́lágadé bá jẹ̀gbọ́n dàgbà àyíká tìkẹ́ lọ́pàá ànífọwọ́ àgàmọ́ lágẹ̀mọ́ ìwòrì rẹ̀ gbogbo ògbúdọ̀ ní babaláwo njẹ́gun bá ní babaláwo ń jọ́nà lásán rẹ̀ gbiná ilẹ̀. Tẹ̀lé mi. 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 Dìde. Ìtàkùn ọ̀ràn gbè ní gbàgbé dìde. Ǹdé. Ó tẹ̀lé mi. Ó tẹ̀lé mi. Ó tàṣọ. Ó sì pa gbogbo ọmọ rẹ̀. Mo mọ̀ ẹ ṣeun ẹ káre ẹ wàá mọ tó wà ń bẹ. Kábíyèsí ti sọ fún wa pé bí ìlú ṣe ń dàrú yìí wọn ò gbọdọ̀ tẹ̀jẹ̀ sílẹ̀. Yóò wá eléré ọ̀dọ́ wọ́n bá mi wá àwọn ọ̀dọ́ bíi mẹ́rin kúra. Ẹ bá ń ṣe eléré burúkú rẹ̀ ẹ sì jáde. Ká sì kó láàrin ìlú. Ó ṣe rírun ẹyọ ọmọ. A fi òkò sí kó lu. Mo dúpẹ́ gbogbo ẹ̀yọ́. Ẹ ṣeun. Mo dúpẹ́. Àwọn ọ̀dọ́ yòókù dà. Ó jáde kó nùlù yìí. Ó jáde kó nùlù yìí. Àwẹ̀kẹ́. Àwọn kàmí ló. Baálé mi ìkàyín lóhùn kí ló dé ìkàyín lóhùn bẹ́ẹ̀ ṣe ń pè mí náà mò ń dáhùn. Ìgbìmọ̀ à ń ṣe inú ilé àdárọ̀. Ẹ̀yin náà sáà mọ̀ ẹ̀kọ́ ọmọ tí ń bẹ lọ́wọ́ mi ìgbọ́dọ̀ mọ́ tọ́jú rẹ̀ kí tó bóde. Ọmọ náà ni mò ń tọ́jú.
nǹkan yín lọ àmì àti pé ẹ jẹ́ ń sọ tẹnu mi o torí ẹ̀ ń kú ní jáwí baálé mi ẹ wò ó inú mi ò dùn sí bí mo ṣe ń gbọ́ ọmọ kékeré tẹ̀lé yín káàkiri ẹ wò ẹ bá sì jọ̀ǹde mi àtọmọ mi kí n lè farabalẹ̀ tọ́jú ọmọ ọ̀nù ilé ẹ dákun. ẹ ní yọ̀ọ̀dà àti wà tó mọ̀ àjọ lọ ni ọmọ kékeré tó wíwùn ní ìdàgbàjú báyìí lọ tí àbá tìyá ti tó ti mú mi ká o torí òwò tá a bá ti fi ọmọ tá a fi ọmọ ni òwò yẹn parun ni o ìfẹ́ kó ọ̀sà tá a bá ti kékeré tá a bá ti jẹ́ kí kọ́mọ ní mọ̀ ọ̀sà ń parun ìfẹ́ kékeré parun mo fẹ́ kọ́ ọmọ mi ní òun mọ̀ tí mo sì iṣẹ́ tí mo ti ló fẹ́ kọ́ mi ó ṣe ọlọ́ọ̀tì tó yé ẹ̀yà já lọ. ṣé bó o ṣe wá gbé kinní dání ní kọ̀ọ̀kan náà rìn. èmi ní ègò tó bá wọn ní ìtọ́jú ẹ̀. àánú rẹ ò ṣe mí wà má kó bẹ́ẹ̀ mi má kó bá mi. ẹ máa rọra o. ẹ má ṣe ti ẹ̀rọ ọmọdé mi orí lọ pé mi báyìí kọ́. ọjà ìyá jẹ́ fún ọ lọ. À ń lo abọ̀dọ̀ yín a fẹ́ lọ rajà yìí. Abọ̀dọ̀ wa a fẹ́ lọ rajà yìí. èmi sì ti wá jáde nínú ilé báyìí ṣé ẹ jọ lọ rajà pẹ̀lú aya rẹ àti ìwọ náà ni. Àjànàkú sẹ́rí ọmọ mi bẹ́ẹ̀ jù báyìí lọ nígbà tó bí mi náà mú mi ká wọn á wọ pé ìyúbọ náà ti wà bá ti jẹ́ kó mọ̀ torí adénáyà kékeré ní mọ̀lẹ́ ti kọ́ mọ̀ lẹ́sìn tó bá ti mọ̀ yóò lè yé ló jẹ́ mọ́ mú lọ. Kò wá dà ìwọ tó jẹ́ pé ọ kì í dúró lójú kan ọ rajà alẹ̀ sábà wa ọ tún lọ rajà alẹ̀ sábà bòmíì ọ máa ń tàtàré ni. Àjànàkú sẹ́rí bọ́mọ̀ ti wà bó ti wà bí òtùpá mẹ́ta làálù mi ta lọ bí èyí tó òtùpá mẹ́ta gan ọmọ ilé tí wọ́n rìn bọ̀ kí tí wọ́n ti ké mọ̀ dáná. àtàrí náà lẹ́ẹ̀ máa mú aya rẹ kiri. ẹ ṣe kí àwọn mi ti ń sunkún. Kò wá dá kí èèyàn máa jáde tán lé. Bàbá àjáde tán lé àwọn èèyàn wà lè jáde. Ẹ má pẹ́ o. irú àpẹẹrẹ wo wá ní sẹ́mi yìí ṣé èsì pé ọ̀kẹ́ owó ti lọ bí tí mo ní ó mọ̀ lọ. Ẹbí Àjànàkú ọ̀dọ́ bìtì wọ́n ti ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì. Àjẹjọ́ ló kù padà. Bàbá sani owó ẹ̀bọ̀rọ̀ lé. Olùwẹ̀ kò sólùwẹ̀. Kò gbọ́dọ̀ sí. Èmi àwọn ìdábí ọ̀hún. Ẹ̀yin ìlú
ẹgbẹ́ àdé ẹgbẹ́ aṣọ wo ìwọ kékeré ajá mọ̀bọ̀ ń bí ìlú orísun mi báre ibẹ̀ là ń lọ gbọ́ orísun mi báre tí mo jí pé ìjà lọ ni mí o n ò lè dájọ́ fún ìyàn mọ́ wọ́n gbà tọrùn ẹ̀. Olúwa mi o. Láka yí ọ̀sìn mọ́lẹ̀ òlọ́sọmọ́dí gbàgbọ́n lọ́wọ́ ọmọ ojo ẹ̀bìtìkún aláyàwó àpà. Ó pè ọ́ o wá lànà rẹ fún mi lónìí o. Àṣẹ. Kò jẹ́ nkẹ́rù kò jẹ́ nkẹ́rù. Àṣẹ. Òun láṣẹ lè fi mọ̀ kí mọ̀ bóra wọ́n mọ̀ bá wí o òun rèé o epo ẹ rèé o wọ́n mẹ̀jẹ̀ mí o. Àṣẹ. Tó èṣù láàlú ògiri òkò onímí iṣu mi láàróyè ṣẹ̀jẹ̀ ẹlẹ́kùn sunkún láàróyè ìṣùkún mo pè é báyìí o kó o jẹ́ mi níhò tèmi. Àṣẹ. Èṣù láàlú ògiri òkò jagunlabi ọlọ́ọ̀kún àṣàrí ẹ̀rí píépí ọpẹ́lọpẹ́ gíga tí wọ ẹ̀bọ̀rá ga láàróyè mo pè é o ẹlẹ́kùn sunkún láàróyè ṣẹ̀jẹ̀ onímí iṣu mi láàróyè ìṣùfún jagunlabi ọlọ́ọ̀kún àṣàrí ẹ̀rí píépí ọpẹ́lọpẹ́ gíga tí wọ ẹ̀bọ̀rá ga. Mo dé o mò ń lọ gẹ́gẹ́ bí ìṣe mi ìlú Ọ̀ṣunbàrẹ̀ mò ń lọ ẹ rèé dà wọ́n ẹ kó sí wọn nínú ẹ dà wọ́n bóde bájá bá wọnú igbó ádámọ̀ ẹranko jà ádámọ̀ ẹranko ṣíàṣíà inú ewọ́ ní kì í jẹ́ wó inú ẹ̀wùrì kì í jẹ́ wùrì ẹni kò tán bá sọ mọ́pọ̀ ẹ̀ kò lọ pẹ́ sọ mọ́ ọ̀yàn. Èmi ń lọnu wo. Ẹ kú ẹ jẹ́ gbọ́rọ̀ yín. Ẹ jẹ́ gbọ́rọ̀ yín. Òkú ti yè. Ìyá ọ̀kẹ́. Kí ló ṣe ọ́? Ìyá mi, ọ̀kadà ti dé. Owó tí wọ́n gbó. Àwọn olè ti padà gbowó lọ́wọ́ mi. Ìyá mi. Ọ̀kẹ́ owó alẹ́ tí lọ́pàá ni ọ́ o. Ní sì ń sọ fún ọ. Mo ní ọmọ tí Ìlọrin lásìkò yìí. Ó gbọ́ tèmi. Ọ̀rọ̀ àgbà bí ó sì ṣẹ láàárọ̀ ni yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ní sì ń sọ fún ọ. Ọ̀kẹ́ owó ti padà wá ọ̀dọ̀ kẹ́ ó sì yá mi. Ó yá wọlé lọ. Ẹ bẹ jẹ wọlé. Ó yá wọlé. Ìyá mi. Wọlé lọ. Ìyá ọ̀kẹ́ ẹ bẹ jẹ wọlé o. Ó yá wọlé lọ. Ìyá ọ̀kẹ́. Wọlé lọ. Ìyá ọ̀kẹ́. Ó yá wọlé lọ bá. Wọlé lọ bá. Ìyá ọ̀kẹ́. Ṣe kí á o ọjọ́ ti ń lọ o. Jáde ọ̀sẹ̀ kánmọ́kánmọ́ o. Jáde ọjọ́ ti ń lọ. Ṣé àwọn dùn wọn náà tí wọn náà lè gbé wọlé ni? Wọ́n máa ránṣẹ́ kọ́. Mo já burú rẹ̀. Sọ wá rí ibi tá à ń lọ yìí. Ó dà kọ́ mọ́ sọ̀rọ̀ rárá. Ó dà kọ́ mọ́ sọ̀rọ̀. Táyé torí kí ni ìṣe wá ní sọ̀rọ̀? Ìyín sọ̀rọ̀ sọ mọ̀ yín pé ọjà tá a lọ rà lánàá ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ ò dáa. Ìtìfẹ́ yẹ̀yẹ́ rẹ lójú àwọn èèyàn ò ló jẹ́ ń dákẹ́ ló jẹ́ yín tá a bá délé ìwìn fún ọ. Táyé tí ì bá nájà bóun mo ti fẹ́ mọ èrè tí màá rí nínú ọjà ní ilé mọ tí ì bá nájà sọ wá mọ̀ yìí pé ijó abága òun kọ́ là ń kàn kè sọ mọ̀ pé nínú ọjà yìí á tún fún alábàárù jíjẹ mímu àwa náà ṣe sọ àjẹ nínú rẹ̀ ojúlọmọ tó yónú ìdodo ìdajì ara oníkọ́lá ti jọ́ ńlá ta ti ń lọ ṣe káràkátà ohun tó fẹ́ rà ọ ti rí i dandan àsìkò náà kan ta fẹ́ rà
Kẹ́hìndé sọmọ yín pé ìwọ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ òwò yìí ìwọ náà lọ sì láyé mi pé Kẹ́hìndé o báyìí láṣẹ ṣe o báyìí ní o tó bá láyé mi èyí ni ó sì mọ bí ń ṣe mọ náà nígbà tí ìṣepọ̀dọ̀ ẹ̀ ní mọ̀ gbé lọ títí láì wọ́n kúkú láàyè mi ó yẹ kó ti wáyé ọ náà ó yà sí ọkà àtijọ́ ń lọ ó yẹ kó ti yí ọba tó ń ta ọjà bá ṣe ń ra ọjà ó yẹ kó ti wáyé ìwọ náà wọ́n ó dáná ọjà lánàá ní ọjà lánàá ìwọ náà ló fi gbogbo rẹ̀ yé mi ọjà lánàá ọjà olúwa mi o olúwa mi mi nù ẹ wo olúwa mi ti fẹ́ rán mi lọ sẹ́rí bí mo ṣe ń bọ̀ báyìí olúwa mi àwọn alájàpá ni wọ́n pọ̀ bìbà olúwa mi ní tí wọ́n kó owó ńlá bẹnu tán kó mo rí wọn bá ojú méjì mo fi rí wọn olúwa mi ojú méjèèjì ló fi rí wọn. bẹ́ẹ̀ ni olúwa mi. ẹrù tó wá gbà lórí wọn dà. olúwa mi tí ìpàṣẹ kí n. wéèrè olúwa mi. ọ̀ ń sí èrè. olúwa mi má bínú olúwa mi àṣẹ olúwa mi àṣẹ. kí ló wọ̀ mí. olúwa mi tá à ń sin náà nù. ó yá jáde. olúwa mi o. ẹ lè kó gbogbo wọn wá. ó yá. èmi wèrè pé níbi kan àgbà mú gbogbo ara níbi jóyàn. èmi àtẹlẹ gidi ogun làyà ẹsẹ èmi ní jáàbìrì tó wèrè pé níbi kan àgbà mú gbogbo ara níbi jóyìn ṣàìṣàì. bẹ́ẹ̀ bá pè mí ẹ pé kú o bẹ́ẹ̀ pè mí ẹ rọrùn. mo bá bí ọrẹ kọ ọ má kún ọ wá. èmi àtẹlẹ gidi ogun làyà iná jó ògiri ọ̀sá iná yẹ̀yẹ̀ ògiri yẹ̀yẹ̀ èṣù láàlú o ògiri òkò láàárọ̀ yẹ ẹ̀bọra tí ń jẹ lásán pa mo dé o èmi àtẹlẹ gidi ogun là ojú kan rorò ó pa kànjẹ ìdá mi rorò ó pa akọ ẹkú bọ́gò tí ń dúró tìkara omi tútù tí ń jó ní báyìí onímí ń sunmí láàróyè òun ṣùkú ẹlẹ́kùn ló ń sunkún yìí láàróyè òun ṣẹ̀jẹ̀ wọ́n lè wo ní tiẹ̀ ó lé èyí tó kàn mí jù nù. àyúlò àyúbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu o kọ́ kẹ́rù bọ̀ wá bá mi. fún àbàwọ́n èṣù. kí ló fi mí pè ọ̀wá jíjẹ láì mú nǹkan kan wálé sọ pé ọ ti pààyàn méjì pààyàn mẹ́wàá bọ́ ọ bá débi tó o bá kóyàn wá ń wọ́n pa ọ́. ọ̀kẹ́ owó tójọ́ mẹ́ta ó jìnnà sí mi pọ̀ nígbà tọ́rẹ́ rẹ wá wálé yí wọn mọ́ mi tí mo béèrè rẹ wípé mo ti rí ọ nísìn ilẹ̀ ta sí òun ni wá ń ṣàlàyé fún mi wípé báyìí kàṣá báyìí káwòdì fi wá ní pé kó ní kó yọjú sí mi kí ni ìṣẹ̀lẹ̀ gan sọ fún mi. ṣé bàbá mi ẹ pẹ́ fún wa àṣẹ ẹ ní fojú sunkún kọ̀ọ̀kan nù wa. àṣẹ. ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi ṣàlàyé fún yín ó ti sú mi ọ̀rẹ́ mi ti ẹ̀ gbìyànjú àti pé adìẹ tèmi náà làágùn. bàbá mi adìẹ mi làágùn mo gbìyànjú ìyẹn tí ń bẹ lára rẹ̀ ní òjì á mọ̀. mo ti mú kan mo ti fi kéèjì gbogbo ẹ̀ ní í ṣe kọ̀ bí ìgbà tọkọ fẹnu sọlẹ̀
bàbá mi òdílé alára òyàlé àjòrò ilé ọwárọ̀gún àga náà gbẹ̀yìn ògbón tí wọ́n ń wí fún mi ni pé kí n lọ bá ìyá mi kí n lọ bá ìyá mi ìyá mi sì gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ ìyá mi náà ju ọ̀tún wọ́n jù sósì pàbó ní gbogbo ẹ padà já sí kódà mo ti ní mo fẹ́ para mi. ọ̀kẹ́ owó ìyẹn gbà fẹ́lẹ́dùà bá wọn tó o bá gbà fẹ́lẹ́dùà elédùà ó rò kó ti tẹ́ ọ lọ́rùn ni ló fi gbà fóun a máa ń bẹ lọ́rùn ìyẹn máa bẹ elédùà nítorí wípé ìwọ náà mọ̀ wípé o kó kinní yìí fún ẹ lè máa ṣerú iṣẹ́ báyìí kẹ́ ẹ má máa jáde sọ̀rọ̀ ara yín ó sì sọ wípé nínú kó nǹkan ọ̀gá lòkété tiẹ̀ náà ó sọ wípé adìẹ rẹ̀ ń làágùn ìyẹn ni ò jẹ́ ọ wá mọ̀ wípé bí nǹkan ṣe wá rí yìí èèyàn jáde ni ṣùgbọ́n o tọ́rọ̀ bá kòkè tó kọlẹ̀ ó tún níbi kan àgbé ká tó bá rí bẹ́ẹ̀ èmi ò bọ ọdọ́dọ̀ yá rẹ̀ tí n bá bọ ọdọ́dọ̀ yá rẹ̀ nígbà tó sọ pé yá rẹ̀ ti jáde sọ́tún ó jáde sósì wọn nínú kọ̀ọ̀kan náà ni bóyá tèmi àti ìyá rẹ̀ bá fojú rinjú n tí ń bẹ nóòrò máa díẹ̀ tèmi àwòdì òkè ọmọ ó lè fi hàn mí wá gbọ́ ọ̀dọ̀ rẹ nìkan wà tó bá ti yọ ọmọ nígbà tó bá ti yá ọ ni ó pè mí kémi àti ẹ ká sì jọ lọ. bàbá mi bọ́rọ̀ ayé mi ni bẹ́ẹ̀ bá ní àmọ́ lọ̀rọ̀ yá mi ní kíákíá báyìí ti yá bàbá ti yá o kódà mo ti ní gbé nǹkan jẹ ọ̀rọ̀ ayé mi ti sú mi ó ti sú mi bàbá mi. ó ti dá báwọn ẹgbẹ́ báwọn ẹrù yìí tó kù nǹkan. gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà ni. ẹ parọ́. gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà ni. ẹ wo àwa láti wá sí yíyàbá o olúwa mi ti sọ pé àgùdọ̀ tàjẹ́lẹ̀ o àmọ́ tẹ́ ẹ bá ti ṣe tẹ́ ẹ fẹ́ fáwọn àwa náà à ní fi kankan sí yín o tẹ́ ẹ ti gbọ́ báwọn èyí tó kù dà. gbogbo ẹ̀ náà ni. dákun gbogbo ẹrù tẹ́ ẹ kó wá rè. lọ́wọ́ ni wọn ò ní kú àwọn eléyìí ó kú. ọwọ́ kíni. wọ́n lẹ̀ wọ́n dá wọn lẹ́kùn látàrí fẹ́ mú jẹ èmi kan ní kọ́ mo sọ bẹ́ẹ̀. ọ̀ ní kú re ẹgbẹ́ ó dání là ń parọ́ fún mi ẹ lọ́ọ́ yí balẹ̀. Ìgbàgbà fẹ́rẹ̀. Ìgbàgbà fẹ́rẹ̀. Ìgbàgbà fẹ́rẹ̀ ẹ̀kú. Mo wí fún àdéhùn fún ọ. Wọ́n ti kúrú jà ọmọ kọ́kọ́ ní kọ́ pọ́. Àtọmọ ìyá ọmọ ìyá ìjà. Ọmọ bàbá níyà. Àtọmọ ìyá o. Àtọmọ bàbá o. Kọ́lùkọ́ fún wa máa ti tẹ̀ látọ̀ ọmọ mi. Ilé yá. Owó tó ń gbà. Ẹ kò fún mi dá ọjọ́. Ó lè yẹ ká gbà ní wa.
jọ dákun kò tó bá òun dákun táyé kò tó bá mọ́ bínú dákun táyé. Ọ̀kẹ́ owó. Olólùfẹ́ mi mò ń dáhùn. Àmọ́ tí ń pọ̀rọ̀ ilé òwe ó wọ́n ti fẹ́ máa láró nínú. Èkíní kẹ̀bẹ̀ èkejì kẹ̀bẹ̀ ó ti fẹ́ tojú sú mi o. Olólùfẹ́ mi gbìyànjú. Gbogbo tó o ti ń sọ látàárọ̀ ilé ayò lọ́kú tá sí. Wọ́n ní sùúrù ni fúngbà díẹ̀ náà ló kù. Ìgbà díẹ̀ ló kù mo ti bọ́rẹ̀ mi kan sọ̀rọ̀ ó lóun ó yá mi lówó tó nítumọ̀ tí wọ́n ó fi máa ṣòwò fúnra mi. Ọlọ́run ó dàgbà wá padà sí dáadáa. Ọ̀kẹ́ ìyàwó mi. lẹ́lẹ́ẹ̀kẹ́ ìlú sọ̀rọ̀ pé ọ̀sọ́kọ́ gbata lákọ̀ọ́kọ́ yìí ò tiẹ̀ fi ibi kankan yé mi ó gbata lẹ́ẹ̀kejì kódà yìí tiẹ̀ mọ̀ yìí kò tiẹ̀ sí yàtọ̀ kankan ẹlẹ́ẹ̀kẹta tún rèé o ẹ̀rù ti bà èmi ó ti sú mi o. Olólùfẹ́ mi tó rówó tí mo gbà lákọ̀ọ́kọ́ kì í ṣowó kan tó nítumọ̀ tẹ́lẹ̀kejì tó wá ní gbogbo ẹ̀ polókúrú musu yìí kò tó tàkọ́kọ́ ṣùgbọ́n èyí tí mo fẹ́ gbà yìí tó mọ̀ páwọn Yorùbá ní bágbàná bá wọnú owó tó bá dówó kan tó tóbi tùlù tó sì nítumọ̀ yóò jẹ yóò mú yóò tún jáde kúrò ńbẹ̀ padà ní owó ńláńlá ni gbogbo owó á padà bọ̀ pò má bínú olólùfẹ́ mi bá ń forí tì díẹ̀ náà ló kù dákun mo fi lédùn àbẹ̀ ọ́. Ọ̀kẹ́ mo kú ti gbọ́ ọgbọ́n tó ọsọ àmọ́ sáà dákun lẹ́nu ọjọ́ mẹ́ta ìbá ní ìtì ẹ̀rí ìdùnnú lójú rẹ̀ kàkà gbogbo nǹkan tí ẹ ti ṣe ń ṣe kò tiẹ̀ yé mi rárá ọmọ pé ìdùnnú rẹ ni ìdùnnú mi tí rẹ ò bá dùn inú mi ò lè dùn dákun mo fẹ́ kọ́ yẹ kí inú rẹ mọ̀ dùn nígbàkúgbà kí n mọ̀ rí ọ kí inú mi mọ̀ dùn ní dákun. Ẹ̀rín ò lè pẹ̀kẹ́ ẹni tó ro epo níbi tílẹ̀ bá ti ń yọ̀. Ẹ̀rín ò lè pẹ̀kẹ́ èèyàn tó ro epo níbi tílẹ̀ bá ti ń yọ̀ ìyàwó mi. Ọ̀kẹ́ ọ̀nà sùúrù sí i àti wípé àgbàlagbà tó bá dẹ́kun ẹ̀rí rírí kò lè fẹ̀dọ̀ lórí òróòrò dápò kò ní. Ìgbérè láyé ẹ̀yọ́ ọmọdé wọ̀nyí ẹ máa kárí mú rí gbogbo yín jẹ́ ẹ dẹ́rù ẹ̀yìn kò gbó. Wọ́n jọ gẹ̀dẹ̀ bàbá ìdáko máa jọ gẹ̀dẹ̀ ẹ tún pàdé owó lọ́wọ́ wọn. Olúwa mi ò dégùn ni. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ máa lọ rí ẹ máa bọ̀ ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkẹjọ lọ́nà tọmọ ikú ló léwu ṣé òun náà ní tó bẹ́lẹ̀. Ìyá nǹkan burú ó kù ní ìbárò ẹ rí nǹkan
àfàìdákojọ gẹ̀dẹ̀ bí n bá fẹ́ gúnyán ọ̀gẹ̀dẹ̀ ṣé n ò ní gun. ọmọ ọlọ́run mọlẹ̀ tá à ń gbọ́ lójoojúmọ́ ni. iṣu rèé àbí. iṣu lolúwa mi. mo jiyàn nù bàbá àgbẹ̀wò ló lè ṣe bí n bá ṣe ṣe. kò sólúwa rẹ̀ olúwa mi. gbogbo iṣẹ́ tó ń pọ̀ àárọ̀ ọjọ́ wọn ṣe èmi ni wọ́n kó lóògùn ọjọ́ kan. ẹ jèrè ẹ kó ìwọ̀nú ìyẹ̀wò kó wọnú ìyẹ̀wò. ìwọ gbẹ̀yìn olúwa mi. aṣọ rèé o. aṣọ ni. Oya àbí òtún lè yí wọ̀. Oya wọlé. Ẹ jèrè. Oya wọlé. Bí ẹ jẹ́ o. Olúwa mi. Ìmọ̀ pa nìkan kọ́ la máa ń parọ́. Àfi gbàtà mú àkàbà níta ga lọ́rùn mọ́lẹ̀ olúwa mi. Àbá ní owó dà. Àwọn olówó lọ́wọ́. Ẹ lówó lọ́wọ́ apá yín nù ńgbà tá a kojú bá jiná tù sí wọn olúwa mi. Sìkìsìkì mọ́ mi ọba kó kílé ṣe tọ́jú wa mi. Ọkọ̀ owó bòde. Wọ́n sì ní olè nìkan ní máa ń parọ́ sẹ́lẹ̀ nìkan wá ní parọ́ báwo wà. Àwọn òtẹ́ yìí purọ́, ó lè yí purọ́. Bẹ́ẹ̀ni olúwa mi o. Olúwa mi o. Ó lè yí purọ́. Bẹ́ẹ̀ni olúwa mi. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe lóòrọ̀ ọjọ́ wọn ó lè ní òkú. Àwọn aláàpọ̀ olúwa mi. Ṣé irọ́ wá ní? Kò sí rọ́bẹ̀ olúwa mi. Kò sí rọ́bẹ̀. Òde jáàjọ lọ báyìí. Ẹ̀rẹ̀ ìsinmi náà, ẹ̀rẹ̀ lébà. Ẹ̀rẹ̀ lébà. Ẹ wo ẹja lọ bù lára. Ẹja lọ bù lára. Ìyá mi. Àmọ̀ ń pọ̀rọ̀ ẹ̀ lówó ẹ̀ ìmọ̀ ńlá ló nù. Ìyá mi ẹ wo ọ̀rọ̀ gbésí ayé mi ti sú mi pátápátá. Ìyá mi ó ti sú mi o. Ìyá mi. Èmi náà dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Èmi náà ń káàkiri. Bẹ́ẹ̀ tí ń fún mi lóúnjẹ ṣé ń wá pé kò tẹ́ mi lọ́rùn ni. Tí ń wá tún wá ní pé kẹ́nìkan tó sì ní wá ń tẹ́ mi lọ́rùn àbá. Yín sì ń gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ wo ìyá mi sàkátà padà alágbàlagbà sí tó ẹ jẹ́ pilẹ̀ làmẹ́lẹ̀kọ́ túká. ń gbọ́. Ẹ wo èmi fúnra mi mo ti bóde mo mú ọkàn mi kó ọkàn ó déjì wọ́n lẹ́yìn gan ni wàá bá lórí ọ̀rọ̀ gbèsè ayé mi ìyá mi. Ṣé wọ́n wá pè mí mú sí ọ ni? Wọ́n sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n wọ́n ní gbogbo ọ̀nà àbáyọ pátá ìyá mi wọ́n lọ́wọ́ yín gbogbo ẹ̀ wá o. Ọ̀kẹ́ owó ṣé wàá ṣe pé ẹnìkan ti ń tàn ọ́ tí ń dọ́gbọ́n gbowó lọ́ọ̀rẹ́ tí wọ́n á ní pé kó wá gbowó lọ́wọ́ mi fún ọ. Ẹ wò ìyá mi kò sẹ́ni kankan tó tàn mí o wọn ò parọ́ tàn mí. Ìyá mi ẹ wò kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ o ti sú mi ẹ wò wọ́n ní bí lè bá ṣe bí òsán wọn láwọ̀ láti mọ̀ ẹ wò ẹ̀yin náà wò ìyá mi ṣé mo ti rí tẹ́lẹ̀ ní ni. Ọ̀kẹ́ ìyá mi ẹ wò. ń tẹ̀lé ọ débẹ̀. Ìyá mi ẹ wò inú mi ò bá dùn inú mi ó dùn tẹ́ bá lè tẹ̀lé mi débẹ̀ gan inú mi ó dùn ìyá mi ẹ ṣeun ẹ ṣeun. Wo bí a bá dé ẹ wò kálára ń fọ́ra ní o lórí ẹ̀ mú lọ́rọ̀ fún wa lè báyìí. Ẹ wo gbogbo núgbó ní àwọn ọmọdé ti wà níkọ̀ọ̀kan. Ẹ wo ẹni wo òde òde lóòótọ́ àmọ́ ohun tó dàbí nínú ọ̀rọ̀ yìí wípé bá a ṣe tètè délé láti lọ rí bàbá alẹ́ lówó àwọn tó ń bá lọ rè ká bàbá mọ́ èyí ni ó burú jù. Ó léwu lóòótọ́ ó léwu ẹ̀yìn ọ̀gbẹ́ lẹ́nu ni o. Ẹ wo ó ń lé mi bọ̀ ni o ó ń lé mi gidi ni o ẹ sì jẹ́ ká múra ká mọ lọ ní báyìí o ó ń lé mi bọ̀. Mọ tó yá sí báyìí ẹ wo ẹ má já ní ìkọ̀kan o kò sí bọ́ sí pọ̀ tó ẹ wo tá a bá ti rìn lẹ́ẹ̀kan kò sí tá a bá mú àmà kàn wọ́n lọ́rùn síkúnlẹ̀
wọ́n yá síwájú. Wọ́n náà ṣáájú. Ọ̀gẹ́. Nǹkan sí ọ̀nà ọ̀nà. Síwájú dákun. Mi náà tẹ̀mí. Ọ̀dà ẹ filẹ̀ ẹ fòun lẹ̀. Ilé wa ni. Ṣé pé ilé ọ̀dọ̀ yín ni? Ilé ọ̀dọ̀ wa ni. Ìyá mi. Ìyá mi. Ìwọ ni. Alálejò. Àlejò ẹ̀mọ̀ kúrò ni ó. Mọ́rìnọlá. Àbí Mọ́rìnọlá kọ́ ni ń wò yìí ni? Mi náà ni. Mọ́rìnọlá. Ìyá mi. Ẹ mọ̀ wọ́n? Mo mọ̀ dáadáa, ó mọ̀ mí èmi náà sì mọ̀. Ọmọ yìí ló sọ pé ìwọ ló bí òun. Bẹ́ẹ̀ ni èmi mo bí, àbí ìwọ ló bí ni. Mọ́rìnọlá, wojú mi dáadáa kó sọ wípé ìwọ ló bí ọmọ yìí. Ó dáa o, èmi mo bí ọmọ èyí. Kan wojú tèmi náà kó wá sọ pé èmi kọ́ mo bí. Ọ̀rọ̀ tó bá wá rí bẹ́ẹ̀. Ọmọ mi ló gbé ọ̀rọ̀ kan wá bá mi. Mo wá ní wọ́n tẹ̀lé dọ́dọ̀ ìyá rẹ̀. Nígbà tí mo wá débí yìí, tí mo wá rí pé wọ́n tú ni. Tó wá sọ pé wọ́n ló bí ọmọ yìí. Ọ̀dà o. Ṣùgbọ́n oníwọ̀ ló bí àbí. Dákun, kí ni ìwọ náà tún wáre gbèrègbè lọ sọ́dọ̀ ìwé àwọn èèyàn? Ìyá mi, ọ̀rọ̀ ayé mi náà ni. Ọ̀rọ̀ ayé mi ni ìyá mi, àbí? Ọ̀rọ̀ ayé rẹ̀ ní bọ́ sọ. Ó ń rèé gbé onírin òsì. Wọ́n rìn rádaràdá kí. Wà. Eléyìí sí ìyá rẹ̀ o. Òun kọ́ ló bí ọ. Àjẹ́ pọ́nbélé ni. Bẹ́ẹ̀ ni, òun kọ́ ló bí ọ. Bẹ́ẹ̀ ni. Wo kí n sọ fún wa. Ọ̀kàrẹ̀ ọkú tàn. Gbogbo ń tọ́ sọ pátá ni mo gbọ́. Tó bá sọ ìtókù tán, bóyá ọ máa lọ lé rẹ̀. Mọ́rìnọlá. Irọ́, èmi kan sí à ń gbà nímọ̀ràn kéékèèké kan ni. Má bínú. Onírin òsì lẹ́sẹ̀. Sọ! Ebi tójú rẹ tó ni. Onírègbè. Ọmọ rìn káàkiri aláìníṣẹ́. Ọ̀lẹ olè. Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Ìyá. Èmi mo pè é. Kọrin kó. Bàbá. Èmi mo ránṣẹ́ pè é. Bàbá. Èyí mo lọ mú láti ilẹ̀ mọ́là gàmbàrí. Gàmbàrí mo mú wá. Nígbà mo dé mo wá wò pé ṣé gàmbàrí ni wọ́n máa pè ní àgbékẹ́ni. Nígbà sọ ló kọ. Ìgbà yìí ó kéré. Akéré koro mú sọ. Akéré koro ló. Ẹkùn àbíjà wa. Bàbá ó ní koro lóòótọ́. Olúwa mi o. Kékeré àtàlí mi ò débi bọ́jú olúwa mi. Ẹ mú mọ́. Àmọ́ mo fẹ́ fi ìkìlọ̀ kan tó yín létí. Ẹ wá gbọ́ Akéré Kọ̀ríkó. Bàbá. Ewé agbẹ́jẹ́ mọ́wọ́ díẹ̀. Kìrìkìrì kan ń ta sí mi létí pé kábíyèsí ó ti da gbogbo ọmọ ọdẹ sígboro. Wọ́n náà wọ́n ń wá wa. Àmọ́ bọ́wọ́n bá gbágbọ́n kúkú, àwa náà gbọ́ngbọ́n ṣínṣin. Bí o ní àyágbọ́n Ògúngbègbọ́n, àyá ń tiro Ògúngbè ń bẹ̀rẹ̀. Olúwa mi. Èó. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yóò dàbí ìgbà tẹ́ fẹ́ gbàjẹ́ lẹ́nu wa ni olúwa mi. Ṣe bí wọ́n ní alẹ́ ní òní lẹ́kọ́ mi jò mọ́ rìn. Tó mi kú ló lé olúwa mi kò sí tí ó ṣe àwa. Ẹ jẹ́ ká mọ jẹ̀gbúrú lọ. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Omi ó yé mi jù. Ẹ jẹ́ fìgbà yìí fún wọn. Ọ̀gbọ́ Akéré Kọ̀ríkó. Bàbá. Bá a bá fìgbà yìí fún wọn, wọ́n bá ṣe tó bá sú wọn, yóò rẹ̀ wọ́n díẹ̀.
ibi tó bá ti rẹ̀ wọ́n sí ibẹ̀ làwọn ó ti rè é kì wọ́n mọ́lẹ̀ àtọmọdé àti nǹkan tá a ṣe. Olúwa mi ó ti yé mi ẹ̀yin tẹ́ ẹ sọ náà láti àṣẹ sì ti gùn. ọmọ pé ńgbà tí wọ́n bá ti wá tó ti rẹ̀ wọ́n tó ti sọ́de bí ọjọ́ 3-4 tó ò rí nǹkan kan bọ́lẹ̀ bí ọlọ́dẹ wọn bá dé yóò sùn tìmọ̀tìmọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀. Iṣu ọ̀pọ̀ ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀pọ̀ ní epo ń bẹ ń bẹ ọ̀pọ̀ náà sì ń bẹ káàkiri darí ẹ̀sìn. Àṣẹ ti gùn Olúwa mi àṣẹ ti gùn àṣẹ ti gùn. Bẹ́ẹ̀ ni mo ti bá ọjọ́ kódà mo ti fọ́ gbá àyàn jà pẹ̀lú. Ọ̀kẹ́ bàbá mi. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ tẹ́ ẹ jí fún mi ní òní wípé ìyá yìí ò lọ́mọ láyé ọ̀dọ̀ bàbá tèmi náà padà wá lọ. Bàbá mi wọ́n jẹ́ oyè mi pé kì í sóun gan-an ló dẹ̀jẹ̀ lé lórí. Ó ti bá nǹkan jẹ́ o. Ọ̀kẹ́ bàbá mi sórí in tí mo bọ́ ọ sọ kì í sí rọ́. O kú mọ̀ pé mo ní parọ́ fún ọ. Ìyá yóò lọ́mọ láyé mọ́ gbogbo ọmọ rẹ̀ pátá ló ti fi dájẹ́ àjẹ́ pọ́nbélé ni. Mo wà lára àwọn tó fòkò sínkù láàrin ìlú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bó ṣe wá pàdé ìwọ ni òye mi nítorí wípé fún ara rẹ̀ ló fẹnu ara rẹ̀ kà pípàjẹ́ pọ́nbélé lòun. Bó ló sì wá jẹ bàbá mi láàrin èmi àti ìyá yìí ìkòkò ò ní gbómi kó gbẹ̀yìn kó tún wá gbà ṣọṣọ Ó tó bẹ́ẹ̀ ó ti gbẹ́lú alùbátà ìdaràn láàrin ibi àti wọn. ẹ ṣe mọ̀ tó bá wá rí bẹ́ẹ̀ àjẹ́ ayé kan ò ní gbójú kó fọmọ àjẹ́ ọ̀run jẹ bẹ́ẹ̀ ni a jẹ́ pé ní àjò lójú kẹ̀kẹ́ lọ́dọ̀ ìyá yìí. Ọ̀kẹ́ owó gbéra sọ. Ẹkú tọ̀nà ẹkú sísọdá odò láì fara komi àmọ́ n rò pé mo rójú ìrí o. Bàbá ẹ ṣeun àgbà ó dalẹ̀ lóòótọ́ àlejò ni wá ọ̀nà wa jì díẹ̀ dákun bá mi dárúkọ bìtá àti wá fún bàbá. Ẹ ṣeun bàbá ìlú Arójòjò la ti ń bọ̀. Arójòjò bẹ́ẹ̀ ni bàbá kí lẹ wá bá wa gan-an. Wọ́n sì júwe yín fún wa ní bàbá. Èmi ló lórí ọ̀dọ́ ọbẹ̀ ẹnì kejì mi ni bàbá ìṣòro kékeré kan la dojúkọ kí sì wà ní ìṣòro ó ní olè ńlá kan tó ti ń dà wá láàmú látọdún díẹ̀ sẹ́yìn àmọ́ àwa rò pé yóò lọlẹ̀ yóò jáwọ́ kàkà kéwé àgbọn wá dẹ̀ ojoojúmọ́ ní lè sí la fi wá rò pé a máa ń pe ọ̀rọ̀ ìlówè ẹ mọ̀ ń láàárọ̀ ọ̀nà àfi ká tètè jáde sí àbí kí ni mo sọ. Bẹ́ẹ̀ ni bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lágbára púpọ̀ báyìí bíi kó jà wá lólè lọ́nà oko bíi kó jà wá lólè lọ́nà odò àmọ́ báyìí bàbá ẹ ti ń wọlé wá bá wa báyìí tó tiẹ̀ ti wá lágbára ju bá ṣe rò lọ. Yín tẹ́ ẹ ń sọ fún mi nísìnyí ni pé ọ̀nà oko ọ̀nà odò ní ti ń jà yín tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmọ́ nísìnyí o ti wá wọ̀lú wá. Kó tó di pé àwa máa tọ́júlé sójúlé kó tó máa ká wa mọ́lé ní ọkọ̀ọ̀kan ó la fi ní àtètè gbígbèsè lórí rẹ̀. Ẹ wo bàbá ó ti ń borúkọ ìlú wa jẹ́ ó ti ń bọ ọrọ̀ ajé ìlú wa jẹ́ kó tó di pa wá ba ọjọ́ ọ̀la wa jẹ́ ó la fi ní ká tètè mójútó bàbá ìdí tá a fi wà nù. Ẹ̀yin ò ní jagunjagun kankan lu ẹ̀ ní balógun ẹ̀ lálágbára kankan tó lè bá yín ṣẹ́gun rẹ̀. Bàbá kì í ṣe pa àní balógun alọ́pọ̀lọpọ̀ olóògùn
àmọ́ olè tá à ń sọ̀rọ̀ rẹ̀ bóyá kó ṣẹ̀ṣẹ̀ jalè tán kó lọ gẹ́rẹ́ kí gbogbo wọn kán wá dá àlẹ́ bólẹ̀ gbìràgbìrà lẹ́yìn ìgbà tó bá lọ tán la fi ń rò pé ọ̀rọ̀ ẹ kò ṣe ń fojú bọ̀rọ̀ mọ́. ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn báyìí là á fi wò á jẹ́ pé ọ̀rọ̀ ẹ ti lọ́wọ́ kan kánú nù. Iṣẹ́ tí bàbá mi fi lé mi lọ́wọ́ nù. Ìyẹ̀rú Ọ̀yàn ni mí, mo fẹ́ràn, mo jàre nílé ọba, mo jàre ọ̀rọ̀ wẹtiwẹti lọ́yẹ̀. Bàbá mi ló fi kọ́ mi, ó ní a kì í wo wárápá ká gbowó. Ẹnìkan wo àrùn ẹ̀tẹ̀ kó gbẹ̀jẹ́. Ẹnikẹ́ni tó bá wo wèrè tó bá gba nǹkan bí òun ja wèrè ọmọ rẹ̀ ó yùgì jẹ. Yìnyín ní gba nǹkan púpọ̀ lọ́wọ́ yín. Gba nǹkan púpọ̀ lọ́wọ́ yín torí mo rí i pé ìlú yín nílò ìrànlọ́wọ́. Ẹ kàn wá ẹ̀tùbọn àti àyá bí ojú péréte báyìí lọ ẹ kó wá. Sẹ́ni bẹ́ẹ̀ bá ti kó wá iṣẹ́ ti di ṣíṣe. Síkún báyìí ní mú lé yín lọ́wọ́. Síkún báyìí ní mú tí mú lé yín lọ́wọ́. Àpíndá owó mi kì í pàdé lára ìjọba àṣekù ó sì dàbí pé ká tó rọ́jọ́ méjì sí mẹ́ta ó kú ní pátápátá. Bẹ́ẹ̀ bá ti ṣe iṣẹ́ ti di ṣíṣe. Ẹlẹ́wọ̀ ẹbọ. Kíni bẹ́ẹ̀ ni kó ṣe dún mọ̀wúrú ta ni ọ̀pọ̀ yìí wọ́n sáré. Ara wo jọ ọ fẹ́ fi kú ṣe fàjẹ́. Ọ̀rọ̀ sí ló kọ̀ mi. Kàní kọ́ lọ́kọ̀ tèmi náà, èmi kàn ní kó anínú rẹ má ní wà re. Èmi kàn ní kọ́ ní ọmọ tán yẹ́ ìtúnà. Ọmọ mi ni. Àìtorí púpọ̀ ká pàjá, bẹ́ẹ̀ ni àti torí kíkàn ká pàgbò. Ẹnìkan torí wẹ́rẹ́wẹ́rẹ́ pọ̀ púpọ̀. Ẹ̀yin tẹ́ ń dà lúlà mú òtún báyìí lọ. Àsó ò tiẹ̀ jù báyìí lọ. Mo wá fẹ́ jẹ́ kó o gbọ́ o. Àti torí ikú ká dákọ́ tó di ti kú. Ẹnikẹ́ni torí ẹyẹ ìsọ̀rìmọ̀gbò kó yẹ̀nà ayẹ̀nà tó di sẹ́yẹ ìsọ̀rìmọ̀gbò. Àti torí ìdí ká fẹ́rẹ́pamọ́ ó di tìdí. Àtomi àtẹ̀jẹ̀, àtògùn àtòógùn, àti gbẹ̀tugbẹ̀tu àtóńdè, àti yìí tó jẹ àti yìí tó sín, ó fi ọ́lẹ̀ lónìí ó di tèmi. Ilẹ̀! Kọ́ mọ̀ dáa fún ọ. Ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ yọ, ọ̀kọ̀ọ̀kan báyìí ní ìmọ̀ mú yín balẹ̀. Ẹ̀yin olórí ikú bèbí. Ọ̀sẹ̀ ẹ̀dá tí mo bá yín lé yá wa. Láti ìlú Eléwédú mo ti wá yá wa. Níbi tí èyí ti ń sọ̀rọ̀ lẹ́nìkan ti júwe yín fún mi. Kí ni mo lè ṣe fún yín? Ẹ ṣeun lórí ìyá kan tí wọ́n ń pè ní ìyá ọ̀kẹ́ tí ń bẹ níbi òkè tá a bá ti yà lẹ́gbẹ̀ẹ́ di òsè ibẹ̀ nílé rẹ̀. Èmi dẹ̀ yín lọ. Ẹ ṣeun ọ̀kẹ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ òun ni mo mẹ́jọ rẹ̀ wá sọ́dọ̀ yín pé kẹ́ dákun bẹ́ẹ̀ sì bá mi ṣe torí ọ̀kẹ́ yìí
ọmọ dáadáa sí mi ni ó sì mú mi bíi bàbá sọ̀rọ̀ mi yé ọmọ yìí wá ní ọmọ ọ̀rẹ́ ọmọ mi ni ìsì máa ń tọ́jú mi tó bá ti wá ọjọ́ kó gbà sọ fún mi ọjọ́ kó gbówó fún mi ọjọ́ kó gbóúnjẹ fún mi nítorí pé oníṣòwò ni ṣùgbọ́n lẹ́nu bíi òṣùpá 2-3 sísìn nǹkan yí padà fọmọ ẹ dákun ẹ gbà mí nígbà tí mo wá tẹ̀lé lọ sọ́dọ̀ ìyá ọ̀kẹ́ tó pè níyà rẹ̀ ìyá òun sọ pé òun kọ́ lòun sí ọmọ bẹ́ẹ̀ ìyá tá à ń sọ yìí àjẹ́ ni àjẹ́ pọ́nbélé ni. bó ni wọ́n ṣe mọ̀ àjẹ́ ni. ẹ ṣeun ìyá wa nínú ìlú wa tí ìyá òun ti kó oko láfi sìn kú o oko láfi sìn kú o kọ́ máa di wípé èyí tí wàá kó àwọn ọ̀dọ́ nínú ìlú yìí tí wàá kó wọn jọ táwa tó àpòkò sí táwa kùn lérú mo ní kí n kọ́kọ́ wá bá yín nígbà tí n wá ń sọ wọ́n ní kí n wá bá yín wípé ẹ bá wa yanjú rẹ̀ n ti ń dùn lọ́kàn wípé ẹ bá yanjú rẹ̀ ẹ dákun torí Ọlọ́run òní mo wá bá yín sí mo fi lé dùn àbẹ̀yìn kẹ́ ẹ bá yanjú rẹ̀. sọgbọn tí ń sọ bẹ́ẹ̀ ni ìwọ fúnra rẹ nígbà tó sọ̀rọ̀ ní ìsìn ó lájẹ ni iṣẹ́ nìkan máa sọ kò làṣà ẹnìkan iṣọ kò làṣà o. ó ti bà yí ọmọ yìí jẹ́. sùúrù ni o sùúrù la fi pàmùkùrù pẹ̀lẹ́ ẹnìkan iṣọ kò làṣà o nígbà wọ fúnra rẹ fẹnu ara rẹ sọ pàjẹ léèyàn tọwá lọọ kó yàn lé lórí ṣé kó jẹ́wọ́ fúnra rẹ ni sùúrù ni kò ṣe sọ ọmọ pé ń tilẹ̀kùn lọ́wọ́ báyìí ń lo dé ń sùnmọ́ pò ń bọ̀ tẹ́lẹ̀ ó wàá ṣe sùúrù bó bá dọjọ́rọ̀ ó padà wá èmi rí òjò débẹ̀ nítorí lọ́bẹ̀ gan-an tó fi wọ aró ọwọ́ yóò sọ. tó bá rí bẹ́ẹ̀ a jẹ́ wípé ń lọ wábì kan farasoko sí ọ̀rẹ́ mi kan bẹ lókè lọ́hùn tó bá sì dọjọ́rọ̀ ń padà wá nítorí pé tí n bá ní lọ nísìnyí ojú lè má dìde padà wá bọ̀rọ̀ mi tí sì ń dunni ní pọ̀ lọ́wọ́ ẹ̀ ni. yọ̀ǹda lè farasí mọ́dọ̀ òkú o pé èèyàn o tó rẹ́ńtò lájẹ́ ni kó máa sọ pé yóò jẹ̀wọ́ náà ó mọ̀ retí rẹ lọ́jọ́. bá o ẹ ṣeun o. girigiri olóògùn ló gbúdọ̀ dẹ́rù bàjá kí ló ń lé mi. ìwà àtòrí ibùdó ní àjọṣepọ̀ ní àbí kí ló ṣe ọ́ dákun kí ló ń wá. ó tiẹ̀ béèrè béèyàn bá bá ní lálejò èèyàn máa ń fẹ́ mọ irú ẹni tó bá ní lálejò ó tiẹ̀ béèrè pé ta ni. ìfẹ́ mọ̀ ni torí mo mọ̀ pé wàá forí kó kú mi. ẹyin ó dá o àránsí ló kọ́ mi àtẹ̀dì àtàsàsí àtòrí ibú ọ̀tàgbá kò mọ̀ kó wọlé wá bá wa. ọ̀gbẹ́ni orí ibú rẹ̀ sàn. ó mọ orúkọ tèmi jẹ́ ni kékeré àtàní mi wò sórí bọ́jú. ọ̀pọ̀lọpọ̀ ogun ni mí tí gun mọ́ gàlè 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 èmi ò bá ti gẹ́ ni. èmi náà fẹ́ jẹ́ kí wọ́n kó itútọ́ dẹ́ panu gbóni àṣọ Dubai lọ mo wá fẹ́ jẹ́ kí kinní kan yí ọ o. akítorí ikú ká dákọ̀ adákọ̀ tó di ti kú ẹnikẹ́ni torí ẹyẹ ọ̀sàrẹ̀mọ̀gbò kó yẹ̀nà àyẹ̀nà tó di tẹ́yẹ ọ̀sàrẹ̀mọ̀gbò akítorí ìdí ká fẹ́ràn máa fẹ́ràn pa mọ́ ti dìde àti fún àtẹ̀dù àtómi. gbẹnu ọtí jẹnu bíbí nítorí pé ó kárí ibi tí ń lọ rí fi sọlé ó kárí ibi tí ń lọ fọ́ fi sọ̀dọ̀ àgbàlagbà wúsà ní bọ́dọ̀ kìtì tí ṣe yàwó. ọfojú kàmí lóde ọfojú kan kú ọfojú kàmí lóde ọfojú kan àrùn nítorí pé irú dídá irú nípa irú ẹ̀rọ òfò wà nípa ọ̀fà oṣù kẹ́ nípa gbẹ̀ inú rírun nípa irú ọjọ́ ọ̀fọ̀ tó ṣe dàdé ṣébì lọ́mọ fi ìdí lásán lásán tẹ́gbà ó dà o. Oòduà ọlọ́fin ọba tálábàṣọ̀rọ̀ ọjà kájẹgbẹ́ tẹ́lẹ̀ kún fún ọ̀rọ̀ yóò dúró kó ṣàkólákayé gbarúmọ bí mo ṣe sọ àtomi àtẹ̀dọ̀ àti fún kí gbogbo ẹ̀ jọ̀pọ̀ àtògùn àtògùn tí ń bẹ lára rẹ àti gbẹtugbẹtu àti yí tó jẹ àti yí tó sún kó parapọ̀ kó kúrò lára rẹ lónìí kó di tèmi.
rádaràda ẹ̀. ọkọ̀ kan bẹ́ẹ̀ lọ́mọ wọ̀ ọ́ yọ ọkọ̀ kan ní ìmọ̀ apá yín àti ẹ̀dúbà ẹ̀dúró náà sí àwọn ọ̀dọ́ ìlú olórí ìbú ni wọ́n ni sáwọn tí ń ṣe wọ́n náà jù báyìí lọ. nígbà kan gbéṣẹ́ wá mo ṣe bí ìgbésẹ̀ kan ńlá ni àsáwọn èèrà lásán ni tí kò sálágbára kan bí bí ìṣètò ẹ̀yìn eléré ìbú. ìwọ ni náà ti ń jọlọ́kọ tí màjàlá rẹ̀ ń kàn lé. màjàlá mi ló kúkú ni. màjàlá rẹ̀ ló kúkú. ó túbọ̀ kúkú ọlù. ọmọ ẹni ọ̀pàdé ni. ikú ni mí tí ń dámọ̀ lẹ́kùn àyíṣe kọ́ńdúkọ́ńdú. àrùn ni mí tí ń gbéjà odindi èèyàn á dé. wọ́n wò ó panumọ́ àbẹ̀ ìjẹ́kábọ̀ ó wújọ́. panumọ́ àbàfẹ́kẹ́ ìjẹ́kábàfẹ́ ó pọ̀wù. alálùpọ̀ bẹ́yìn tí pẹ́pẹ́yẹ bí pẹ́pẹ́yẹ bá tẹ̀lé àtẹlẹ olùpamọ́rẹ́ kí iye rẹ̀ ń ra. káyọ̀ ọ̀tọ̀ ó mẹ́ni oko ni. ẹ̀ka ni ọ́. àrán sí ló kọ̀ mí. ṣé bẹ́ẹ̀ ni sọ ẹgbẹ́ ẹni làárọ̀ ní í sí. àtẹ̀dì àtàtàsí àtòrí ibú òun ni mo kó wá bá ọ. ojú kan rẹ ló fọ́ ojú kejì ló fọ́. irọ́ lọ pa. kì í tiẹ̀ sojú nìkan ló pọ̀ ẹ̀mí rẹ̀ ó bọ̀. èmi ọ̀dárí ológbò. afẹ́fẹ́ ńlá ni mímọ nílé ayé ká. olójó kò tún ní mímọ mìíràn títì. tálálẹ́ bá lẹ́sìn sínú àgbàdo kan. wọ́n dán yọ lónìí ọ̀rọ̀ mi kàṣà ìyọ́wọ́ lẹ́nu. oṣoodé ẹyọ́nu sí mi ọ̀rọ̀ mi kàṣà ìyọ́wọ́ lẹ́nu. àjẹ́lé ẹyọ́nu sí mi ọ̀rọ̀ mi kàṣà ìyọ́wọ́ nínú. èṣù láàgbé ògiri òkò. lẹ́bọ̀dọ́gbọ̀ ẹyọ́nu sí mi ọ̀rọ̀ mi kàṣà ìyọ́wọ́ nínú. ìró ló pa. èmi ló ṣe bẹ́ẹ̀ ni pé tá ń pẹ́pẹ́ ní ìtayàn yìí. àwọn irọ́ ló pa o. àwọn ìyàgbá oníyàgbá àfìyẹyẹ pàdé adé fún Ọ̀rúnmìlà yìí tó lóun ó dẹkun wọn ni ó má dẹkun nítorí àwọn máa dẹ̀tẹ̀ ń bẹ lọ́nà ọmọ eku ni wọ́n ń pa kiri. àwọn ìyàgbá oníyàgbá àfìyẹyẹ pàdé adé fún Ọ̀rúnmìlà èyí tó lóun ó dẹja wọn ni ó má dẹja nítorí àwọn máa dẹ̀gìrì wọ́n ń bẹ lódò ọmọ ẹja ni wọ́n ń kó kiri. àwọn ìyàgbá oníyàgbá àfìyẹyẹ pàdé adé fún Ọ̀rúnmìlà èyí tó lóun ó díjẹ wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà tó o bá díjẹ olórí kì í fọ́jẹ̀ roro ẹ̀dọ̀ kì í dùn ó ní ẹ̀dìyẹ ẹ̀rà náà tèmi. èmi ọ̀dárí ológbò ṣoògùn mo ti gbé fún Ọ̀rúnmìlà ti gbé lọ ikú kété ó yẹ lórí mi àrùn yẹ lórí mi ó dorí ọ̀tá ó dorí òdì. ó máa ń ta bíọ́bíọ́ ọkùnrin mà ní ọ ó dà o. kó dẹ́dẹ́dẹ́ kó bọ̀ ní tẹ̀bọ̀ rí ìdà kan nílò kọ́ kí dàmọ́ bọ̀ wálé àtomi ara àtẹ̀jẹ́ ara mi àtọ́jú àtẹsẹ̀ tí mo kókó ilé náà ní kó padà sí. ó yí ọlọ́pàá wọ́n ní mọ́pọ̀ pàtẹ́lẹ̀ sáwọn onílé rárá mo fi sáwọn onílé rárá wọn ò bá mi wí. wọ́n ní mọ́pọ̀ pàtẹ́lẹ̀ sáwọn onílé ajérò mo ti fi sáwọn onílé ajérò wọn ò bá mi wí o. wọ́n ló gún ọmọdé ò ní péjọ kán máa fò ní dáná. àwọn àgbà ṣàǹkàṣàǹkà ló ò ní péjọ kán fẹ́ yẹn díẹ̀ sọ̀kò sọ́jà. ilẹ̀ olùsọyè lórúkọ tí ìfúnjẹ alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹun omi tẹ́rẹ́ tó ti rí ẹsẹ̀ sàn wá olórúkọ tá ń pọ̀ mọ́ ìyá mi ò. mo sọ fún ọ lè lọ ìhàn yín ni wọ́n pa ọ́ sí ẹsẹ̀ ní síwájú àgbẹ̀ yìí ènìyàn méjì jáde àgbọ̀rẹ̀ adé fún ìṣẹ̀lẹ̀ tí ọmọ bíbí àgbọ̀n rẹ̀ fún ìṣẹ̀lẹ̀ tí yóò ṣe bọ̀ lẹ́yìn ìjọsìn Ọ̀rúnmìlà àpárádà ó sọ ìṣẹ̀lẹ̀ ìjà aṣọ pupa wọn ní aṣọ pupa ìgbókùn lọ sísà aṣọ pupa ojú olé ní ìpè ní ìdílé aṣọ pupa ìgbókùn lọ sísà aṣọ pupa. ó yá ọ̀sán ló gbé mo pè é o kò dá mi lóhùn tèmi koríko tó ń bẹ ní ìràwé ẹgbọ́n ọmọ ọ̀wọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀ lálẹ́ odò ó yá ẹjẹ́ mi tèmi. ó yá o ó dìpa ó dòdù ẹnìkan ìmọ̀rúkọ rẹ̀ kílẹ̀ ó dà o ilẹ̀ mo pè é ilé ẹ̀pẹ̀ yìí bá ṣe pọ̀
àtàpá kó wọ mi. ó yá ilẹ̀ ilẹ̀ ní kìtìkìtì yé mi. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afánimúlẹ̀ mọ́ta ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà. Oòduà Ọlọ́fin ọba tálábà sọ̀rọ̀ àjàká jẹjẹ tẹ́lẹ̀. gbẹgbẹgbẹgbẹ ẹni sọ̀hún tí wọ́n mọ orúkọ lẹ̀ ní Álímì lórúkọ sílẹ̀ jẹ́ ohun tó bùdá ní Álímì ní jẹ́ ọ̀gẹ́rẹ́ abẹ́tí ìlú kéré bí ajere apẹta fi dáná ayé nìhun àwọn ọ̀yà mi àgbàlagbà ajẹ̀dù èèyàn má mi àwọn náà jẹ́ bẹ́ẹ̀ abẹ́lé abẹ́tí kéréje ó yá dálẹ̀ káìtẹ̀ lódù tí òkò ń pa. ó dáa arákùnrin kí ló kọ rẹ. ọbẹ̀ mo orúkọ mi bá sọ pé ikú ti ń pààyàn ni ọ máa jà pé ikú kẹ èmi lè dárí ológbò sóògùn. ọ̀darí ológbò sóògùn ilẹ̀ wa mọ́ bólú rẹ̀ lónìí nítorí pé kí ni. a kì í torí ikú ká dákú tó di ti kú. ẹ yóò di tèmi nù. ẹnìkan torí ẹyọ ọ̀sàrẹ̀mọ̀gbò kó yẹ̀nà tó di tẹ́yọ ọ̀sàrẹ̀mọ̀gbò. àwọn ìyá mi ló pè wọ́n. a kì í torí ìdí ká fẹ́rẹ̀pamọ́ di tìdín. àtomi àtòògùn àti gbogbo tó ní lára ó di tèmi lẹ́nu. ó yá ìní pa ọ́ ń mú ọ lọ lú ni. ó yá jókòó. mo ní o jókòó. jókòó. Irọ́ pa èmi kọ́. Ẹ túmọ̀ mi ẹgbẹ̀ bí. Wọ́n ní kó bàjẹ́ mọ́ ọlá. Yé ṣe mú ọdẹ ìlú rè. Ìyí mú ọdẹ ìlú kan wá wojú ọ̀dàlẹ̀ kan wá wojú àṣebí. Ó yá jókòó. Wọ́n ní ó jókòó. Ta ni ń bọ̀ ṣe? Ẹyẹlé ní ń bọ̀ yẹ tẹ́lẹ̀. Adìyẹ ti bọ̀ tẹsẹ̀ bọ́ bóyá jókòó. Kíyè rẹ̀ ó ra jókòó. Mo kí ló ṣe? Mo ti jòkó kí ló ṣe? Kí ló ṣe? Èmi jòkó. Èmi rè é mọ́. Afẹ́fẹ́ ńlá bìlú tán. Ọ̀gbà gíyàngíyàn. Ó yá já lọ. Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Elédè ọmọ ṣeun o. Káyọ̀dé ò ti gbọ́ kékeré. Polórí burúkú tí ń ṣe wá ní jàǹbá nínú ìlú wa yìí ọwọ́ ti tẹ̀ ẹ́. Irọ́ ni o. Bẹ́ẹ̀ ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ pípa ló yẹ kí wọ́n pa wọ́n kò yẹ kí wọ́n fi wọ́n lẹ̀ torí àwọn tá a pè ní olórí wa àwọn náà ní rán wọn níṣẹ́ ikú ó yẹ kí wọ́n pa wọ́n ni kódà ibẹ̀ ló yẹ kí n tara ṣàṣà lọ ṣùgbọ́n mo ní tí n bá tara ṣàṣà lọ bẹ̀ tí n wá ké sí ọ yóò máa dùn ọ́ nígbà ó bá gbọ́ olùjẹ́ ni kí n wá sọ́dọ̀ rẹ̀ kí n wá ṣàlàyé fún ọ tó bá rí bẹ́ẹ̀ jẹ́ ká jọ débẹ̀. bàtà mi dà ọ̀rọ̀ ló pè jìlùkù ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run babaláwo ò sì dífá ọ̀rọ̀ ọ̀run mọ́ nísìn ifá ojoojúmọ́ ni babaláwo ń dá ọ̀rọ̀ kí owó là bá wa o mo sì fẹ́ kẹ́ ṣàlàyé bó ṣe jẹ́ fún mi. ọ̀kẹ́ owó èmi fúnra mi mo bímọ mi sósẹ̀yìn ni. ìyá kò sẹ̀mí bẹ́ẹ̀ mọ̀ mí mo mọ̀ yín ìwà rò pé ó yẹ ká máa fẹ̀kọ́ tanná fúnra wa mo wá ń fi àsìkò yìí bẹ̀ yín mo filẹ̀ bẹ̀ yín mo filé bẹ̀ yín mo filé dùn àbẹ̀ yín mo fòdù àbẹ̀ yín mo filẹ̀ tá a jọ mo fi bẹ̀ yín ẹ sọ tí bá ń bẹ́ǹdì ọ̀rọ̀ yìí fún mi àbí kí bàbá yìí yẹra fún wa ni. Mìírín. ẹnà ń bẹ̀ ẹ sì fẹ́ jẹ́ sọ tí ì fẹ́ sọ. Lóòótọ́
Ọ̀kẹ́ èmi kí mo bí èmi kọ́ mo bí ṣùgbọ́n lọ́jọ́ kìíní àná. Gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ ló rán wa sí ọ ọ̀hún ètí rí ó ti di ìpàdé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó pàjẹ́ wọ́n wá ní ká wí fún ọ pé ìpàdé tó ń bọ̀ yìí bó o bá fi lè wá ìtò ń wádìí àkọsù ó rí ìdí èwùrà. Ẹ mọ̀ pẹ̀lẹ́ ìgbà tí ń darapọ̀ mọ́ pàdé yìí ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo kó dé pàdé yìí ẹgbà kínní ẹ̀yin kínní náà lẹ mú jẹ o ẹ tún mú kejì jẹ ìkẹta náà tún jẹ ẹ tún wá ní imú kan tó kù wá ọ̀dájú abiyamọ ni. Gbogbo owó òwúrò tó ń sọ lẹ́nu kọ́ lọ́rọ̀ o tiwa ni wípé ohun tó jẹ kó wá san. Wo bí ìpàdé tó ń bọ̀ yìí dandan ni o gbúdọ̀ wá kó o sì mẹ́ràn rẹ dání bí bẹ́ẹ̀ kọ́ á fi mú rẹ dánrin. Àwọn ẹni ìyá ẹ wàá gba ẹyọ kan tó kù lọ́wọ́ irọ́ lẹ pa nǹkan kò wá ní sọmọ mi kò sí dá ẹ ṣe ìsì ní fọmọ mi lẹ̀. Kí ló tún dé ṣé lórí ọmọ ẹyọ kan ṣoṣo tó tún kù ńlẹ tún péjọ tẹ tó ń bọ̀ wá sọ́dọ̀ tèmi èmi ò lè fún yín ẹ sì lè rí gbà. Ṣé n tá ti gbà bí tá ti gbà sórí ọmọ kan ṣoṣo rẹ tó kù tó ò fẹ́ finú fẹ́dọ̀ fi ilẹ̀ ń àwa ìyá ti gbà. Ọmọ èwo àmọ́ kè sọmọ tèmi ọmọ tèmi tó ṣe pé mo fi ilẹ̀ lé kí n tó mọ bòwóko ilẹ̀ yìí kan sọ pé yìí ti gbà sọmọ tèmi kọ́. Sọ̀rọ̀ ọmọ tó filẹ̀ sílé ń àwòrán rẹ̀ lásán ló ń wò òru àná láti pẹ́ràn rẹ̀. lẹ́sẹ̀ kí ni lẹ́tí pín ni. Bẹ́ẹ̀ ni a ti pín o. Táàsì ti jẹ ẹ pín ọmọ tèmi yóò bá wàá ṣàkíyèsí. ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ gbogbo tá a ṣètìlẹ́ fi jóná gbogbo rẹ̀ la yóò bá wa gbọ́. Sí lóòótọ́ síbà ni kò sí yọnu àwa náà ti ń dúró dorú ọjọ́ òní. O fẹ́ rò ó yẹ bọ́ sí gbòòrò kó lọ sọ níta sí ilé fídíò ọ̀ká ẹ̀. Ó yá mọ́ ọ lọ kọ́ lọ sọ. gbẹ́gbọ̀n rẹ̀ fúra sí i kó o wí fún ọba akọ̀rọ̀ ògúnjọ́yè àtọmọ wẹ́wẹ́ àtàfẹ́ yìí ó yá. Kéré o kéré o èmi mo pa ọmọ mi kejì èmi mo pa ìkẹta èmi mo ìkẹrin èmi mo tún fi dájọ́. ọmọ kìíní èmi mo fi jẹ ọmọ ẹlẹ́ẹ̀kejì èmi náà mo tún jẹ ìkẹta èmi mo jáwérájà yìí tó gbẹ̀yìn yìí èmi náà mo tún fi láàánú. Kéré o kéré o àjẹ́ ni mí ọmọ kìíní èmi mo jẹ ìkejì èmi mo jẹ ẹlẹ́ẹ̀kẹta èmi náà mo tún jẹ èmi mo pa wọ́n. Àṣé ojú òde ti mọ̀ ẹ̀dá ilẹ̀ ń búburú rẹ̀. Elédùn àtijọ́ ni máa ń mú ni wẹ́rẹ́wẹ́rẹ́ tìsín wàràwàrà ni máa ń mú ni. Bá a ṣe máa ń pọ́n ọ lé láàrin ìlú àṣàjẹ́ ni ọ́. Torí kọ́ ọ̀ràn mọ̀ rẹ̀ ń ṣẹ́ kò sì lọ pàdé. Gbogbo ayé ni ó gbọ́ wo a sì pa òní náà ló sì kú. Ọmọ mi kìíní èmi mo pa. Wọ́n sì máa ń tẹ̀sán láàrin lórun. Èmi mo pa. Gbogbo yẹn máa bọ̀. Ẹlẹ́ẹ̀kẹta èmi mo tún pa. Ṣé wọ́n rájà yìí tó gbẹ̀yìn yìí èmi mo fi láàánú. Kéré o. Gbogbo aráàlú
ẹ máa bọ̀. Èmi bá mi. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa nísìn ọ̀rọ̀ bí ọgbọ̀n ọdún sẹ́yìn mọ̀lẹ́mọ̀ sọ yìí. Bẹ́ẹ̀ni. Ọmọ ẹ̀gbọ́n mi iná jó mi. Àsára mi ni só ti rùn. Ìyàwó ẹgbà mi ara mi ni só ti rùn. Bí ibo kí n ti rẹ̀. Níjọ́ náà lọ́hùn-ún lọ́rọ̀ tí ìyá sọ yìí ń bá àwọn fìríǹdì ọ̀kẹ́ ló dá àwọn bàbá ọmọ yìí lọ́nà. Báyìí yé olówó yé olówó yé aya mi ọmọ tuntun wẹ̀ mí ọmọ tuntun wẹ̀ rẹ̀ báwo yẹ aládùúgbò iná jó mi o yé aya mi sáré mi ẹ̀dínlẹ̀ o ọmọ yà arábíà. Àbúrò bàbá mi ní ìdílé wa. Mo sì gbìyànjú agbára mi o. Mo wá káàkiri nítorí nígbà tí kò fi sáré débẹ̀ n ò rọ́mọ yìí mọ́. Mo wá rò pé àwọn ọ̀gárọ̀ ọlọ́ṣà yìí ló gbé ọmọ yìí lọ. Torí ìrí mọ́, mo wá gbogbo inú gbó mo gba gbogbo àyíká bí lọ́nà oko òbí lọ́hùn-ún. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí n tó ń ṣe ọmọ yìí tí nínú ìdílé wa tọ́mọ bá ti pé 30 ọdún tó ti ń ré kọjá 30 ọdún díẹ̀díẹ̀ kọ́mọ ń lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tí ètùtù kan wà tá a máa ń ṣe tá a bá ti lè ṣe ètùtù yìí yóò padà sílẹ̀ ni kò lè rórí gbé mọ́ láṣẹ ń fi tí èsè tìyá yìí mọ́ lọ. Ìyá àdúpẹ́ Elédùà ó bá wa ṣàánú yín. Bàbá yìí ní wàá dojú ọ̀rọ̀ kan. Mo bẹ̀ yín. Mo fi Elédùà tó dá ẹ̀yin àti èmi mo fi bẹ̀ yín. Mo fi ilẹ̀ tá a jọ padà sí lọ́jọ́ kan yìí wá. Mo fi bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ dábọ̀ kẹ́ fi èdénú. Mo fẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí ní awo. Kó mọ̀ lù kó sì mọ̀ yá. Mo fẹ́ kẹ́ bá mi yọ̀ǹda ọ̀kẹ́ owó fún ìyá yìí kó fi sọmọ. Ìfẹ́ kí ọ̀kẹ́ owó mọ̀ pé ìyá yìí kọ́ ló dẹ̀jẹ̀ lé lórí tó rábì àmọ́ nìyá yìí. Ètùtù tó bá yẹ kẹ́ ṣe ẹ bá wa ṣe. Àṣeyẹpẹrẹ kọ́ lè kú asín. Asín tí ń tọ́jú ọmọ rẹ̀ tí ń tọ́jú ọmọ ọlọ́mọ. Oró inú rẹ̀ nìkan la fi ń ròyìn rẹ̀. Ẹ ṣeun ìyá mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ pẹ́ fún wa ẹ ní tẹnu gbó bí ọwọ́ nbẹni tó bá kú nìkan ni tí ẹ gbé lóòótọ́ ìyá yìí jìyà lórí ọmọ yìí àmọ́ pé ìyá yìí kọ́ èmi mọ̀ lọ́kàn ara mi pé ìyá yìí kọ́ ló bí ṣùgbọ́n ìmọ̀ wípé àṣì ẹ̀jẹ̀ mi náà lọmọ tí ń bẹ lọ́dọ̀ ìyá yìí nítorí pé ọmọ yìí fẹ́ràn mi bí ojú tí n bá ti ránṣẹ́ sí lọ́wọ́ kan ní ọ̀dọ́dọ̀ mi ṣe wá rí ètùtù èyí fi ń dá yín lójú báyìí wípé gbogbo ètùtù ń ní lọ sí fún un èyí sì fi ń dá yín lójú pé ìwà níjọ́ hàn sí ẹ̀dá alààyè kan títí
tí ìyá yóò kú